nígbà tá Ànábì bá wà aljanna sallallahu alayhi wa kó sallam mùsùlùmí wà aljanna tí ó yọ wọn kúrò àwa ń rí àwọn nǹkan ó sì ń dùn lẹ́nu wọn wọn láwọn ń gba àdísì wọn máa kí àdísì kan àbí ẹ máa gbọ́ tí wọ́n máa wá sọ káàkiri pé bàbá Ànábì ń bẹ nù ná ìyá rẹ̀ ó wà nù ná ṣé bẹ́ẹ̀ ni ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́lẹ̀ Ànábì gbọ́ tẹ́lẹ̀ gbàdísì gbọ́ tẹ́lẹ̀ àdísì lẹ́ ń gbé káàkiri ẹ̀ sì ń wí ìsì ń dùn lẹ́nu wa wà ní ìyá Ànábì ń bẹ́nu ná lẹ́nu wa wà ní bàbá Ànábì Muhammad ń bẹ́nu ná lẹ́nu wa. wọ́n sì máa fa àdísì wọ́n máa ka àdísì kan fún àwọn èèyàn. wọ́n á sì máa ka àdísì kan fáwọn èèyàn bẹ́ẹ̀. àdísì ni ẹni tí ń bá yín ṣe tẹ̀sí ìwà àdísì tí í ṣe tí sọ̀háhà àdísì kò rí yìí ní sọ̀háhà. kò rí yìí ní túnṣe ẹni tí máa tún gbogbo àdísì yìí ní ṣe ni kò rí yìí túnṣe ní è. ẹ sì ń rí kà ẹ máa rí pé onísúnnà ni ọ máa rí pé alùsúnnà àwa alùsúnnà ni ẹnu rẹ̀ sì ń dùn yí pé ìyá Ànábì bàbá rẹ̀ ń bẹnu náà. ẹni àtòrí ẹ̀dáyé ẹni àtòrí ẹ̀dá àlìjánà sallallahu alayhi wa sallam àlìjánà ẹni tó ṣe pé wọn náà ni ó sì gbogbo àlìjánà ẹni tó ṣe pé wọn náà ni ó sì gbẹ gbogbo àwọn mùmínì ẹ wá níyà rẹ̀ bàbá rẹ̀ ń bẹnu náà ó sì dùn lẹ́nu yín. ẹyin tó ń ṣẹlẹ̀ sí wọn ni pé ojú wọn kúrú ni. ojú yìí tí ń rí ni kò tó tíra ó kúrú. tàlùbọ̀ ń bẹ́ ń bẹ̀ pàápàá. tàlùbọ̀ ń bẹ́ ní ojú náà ó tún kúrú. kí ni fáàrí rẹ̀ kí ni ó wà ń bẹ̀ fún wọ ká sọ pé ìyá Ànábì bàbá rẹ̀ wọ náà fáàrí olówó à ń bẹ̀ fún ọ tí Ànábì ó sì wà àlùjánnà tí ó tún sì pẹ̀. fáàrí wo ni bẹ́ẹ̀ fún wọn kò ní ìyá Ànábì bàbá Ànábì bẹ́ẹ̀ nù náà bó ṣe pé Ànábì ó sì pè àwọn ẹlòmíì. ṣé àmọ́ ẹgbẹ́ wa dídọ́ gbẹ̀nà alùsùnà tó pẹ́ra rẹ̀ nì ọlọ́wọ́ Ànábì ó sọ pé òun ò mélé rí. lẹ́sẹ̀kẹsẹ̀ ọlọ́run Ànábì ó dínà rẹ̀ tó bá di jáàlì kíámà yóò ní wọn mọ́ rí. Ànábì ó dínà rẹ̀. á dínà rẹ̀ kalẹ̀ á ní wọn mọ́ rí. àdísì tí wọ́n kà làdísì tí wọ́n gbà wá tí wọ́n fi tì sọ́dọ̀ Anas pé anna rajulan qala ya Rasulallah ayna abi ẹni tó wá bá Ànábì tó sọ pé bàbá àwọn kọ́ ń bọ́n bàbá àwọn bẹ Ànábì ní finna Ànábì ní ó wà nù náà onítọ̀hún wá yẹ̀yìn padà ó ń banújẹ́ lọ Ànábì wá pè padà yìí pé abi inna abaka wa abi finnar. sallallahu alayhi wa sallam. Ànábì fẹ́ dùn ọkùnrin yìí nù ní ẹ̀ ọwọ́ pàdé Muhammad yìí pé ní ìbò ń bàbá mi wà torí bàbá yìí ti kú ìbò ni bàbá mi wà Ànábì wá ní bàbá rẹ̀ ń bẹ nù ná inú ọkùnrin yìí wá bàjẹ́ púpọ̀ Ànábì rí ìbànújẹ́ lára rẹ̀ ó yẹ ìpadà ń lọ Ànábì wá ní ẹ pè wá ó rí bàbá rẹ̀ àti bàbá mi inú náà wọ́n wà láti lè dùn ọkùnrin yìí nù. sallallahu alayhi wa sallallahu alayhi wa ni wọ́n fi ní wasailun yaqulu lil mukhtari aina abi fi jannatin am nari kila laqad ajabahu khairun nabi abuka fi nari wa misluhu abi ولا تظن المصطفى البشيرا ألقى على والده تكفيرا هذا حديث كان خيرا أن يرد وإن يكن في مسلم لقد ورد في مسلم إسناده معلول ولا تقولوا قاله الرسول إن رسول الله والداه أعطاهما جنته الإله كلاهما قد ألهما الإيمانا لم يعبدا فيما مضى الأوطانا هذا أبو حنيفة النعمان في والدي نبينا الأدنان
يقول ما مات من الكفار بل مؤمنين بطرة بالبار قد خزف النساخ مما نافية وتلك للتحريف كانت كافية. وسائل ẹni tó á béèrè. يقول للمختار ìpè àìnà àbí bí jannati amunari. Jannah ni bàbá wọn wà ní àbínà. Kílà laqad ajabahu khairu nabi ànábì tó lóore jù ní. Ó á dá lóhùn. Abuka fin nari wa mithluhu abi. Bàbá rẹ̀ ń bẹnu náà. Bẹ́ẹ̀ náà ni bàbá òun náà. Ńgbà tí inú rẹ̀ bàjẹ́ tó yẹ́yìn padà tó ń lọ. Ànábì náà wá pè padà má bànújẹ́. Ọ̀dà bàbá rẹ̀ àti bàbá tèmi náà ó ń bẹ ní. Wala tazunna al-Mustafa al-Bashira. Àwọn tí wọ́n wá ń wí tán sọ bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá Ànábì kèfèrí ló kú sí. Ìyá Ànábì kú sí kèfèrí. Àwọn wọ̀nyí làákàyè wọn ò sọ fún wọn pé alùfàtìrà ń bẹ. Alùfàtìrà ma bayna fatrati nubuwa. Ńgbà tá Ànábì ò tí ì dé ẹni tó bá kú sí kèfèrí ń jóná tánẹ tíṣẹ́ ò tí ì dọ́dọ̀ Ànábì Ọlọ́run ó wo ọkàn ẹ̀ tí mẹ́ni bá ń bẹnu ọkàn ẹ̀ tó sì ṣiṣẹ́ rí Ọlọ́run ó yọ kúrò ló fi wípé innal ladhina amanu wal ladhina hadu wan nasara was sabiina wal majusa wal ladhina ashraku inna Allaha yafsilu baynahum yawmal qiyamah inna Allaha ala kulli shay'in shahid. Innal ladhina amanu wal ladhina hadu was-sabiina wan nasara wal majus wal ladhina ashraku بينهم يوم القيامة إن الله على كل شيء شهيد. Àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ tí ṣe wá bá wọn tí wọ́n sì gbàgbọ́ wọ́n jẹ́ mùmínì. Àtàwọn tí wọ́n ṣe Yẹhudi níjọ́ tí gbẹ̀ndà Ànábì ò tí ì dé. Wasabiina. Àtàwọn tí wọ́n ń sin màláíkà ńjọ́ tí nùbúwọ̀ ò tí ì dé. Wan nasara. Àtàwọn Nasara bẹ́ẹ̀. Wal majusa. Àtàwọn Màjúsí tí wọ́n ń sin náà. Wal ladhina ashraku. Àtàwọn tí wọ́n ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Inna Allaha yafsilu baynahum yawmal qiyamati. Iṣẹ́ Ànábì ò tí ì dé bèlè wọn ó mọ̀. Ọlọ́run tó bá ti jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama yafsil baynahum yawmal qiyama yóò ṣa ọkàn wọn yóò fọ́ sí wẹ́wẹ́ yóò dà yàn lọ́tọ̀ọ̀tọ̀ tó bá ti jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. ala kulli shay'in shahid. Wala tazunnu al-Mustafa al-Bashira. Ànábì tá a gbé dìde lẹ́ni tí fúnni ní ròdùnú. Báwa lérò yìí pé. Alikọ́lá wàlídì takbira. Wọ́n yóò wá ju kèfèrí sórí àwọn òbí ẹ̀. Ìpè kèfèrí ni wọ́n. Imam Abu Hanifa ní pé àwọn òbí Ànábì méjèèjì mata kafirayn. Allahu Akbar. Mata kafirayn. Àwọn méjèèjì òkú ń kèfèrí. Torí wọn ti ẹ̀ṣẹ̀ wọn bá wọn sin ẹbọ ní jọ́nà tára Mẹ́kà ń sin ẹbọ àwọn ò bá wọn ṣe. Hadha hadithun kana khayran an yurad. Hadithu tí wọ́n mú wá ní
tí wọ́n ń kà ní èyí tó dáa fún ẹni pé kó dá padà sí wọn lẹ́nu pé ànábì kọ́ ló sọ yìí. àìrọ́dà dá padà sí wọn lára àdìsí ni ò lálàáfíà. وإن يكن في مسلم لقد ورد. kódà bóyá sí pé rọ̀wáwù mùsùlùmù ni. ẹ dá padà bí títí ń bọ̀. torí rọ̀wáwù mùsùlùmù inú hadisi mùsùlùmù ni sọ̀yìn mùsùlùmù ni wọ́n ti rí. mùsùlùmù àti Ibn Majah ló gbà á wá. ẹni tó aṣọ ọjà sí pé ó ti bọ́ sínú mùsùlùmù ni so ọ̀rọ̀ mùsùlùmù hadisi mùsùlùmù kò gbọ́dọ̀ láàyè mọ́. yóò láàyè èyí ni òní ààyè tó sì ní àdébẹ̀ àṣọ. في مسلم إسناده معلول. torí lọ́dọ̀ ìsinádù rẹ̀ kọ́kọ́ lálàáfíà náà ọ̀nà méjì ni ò gbà lálàáfíà lára ìsinádù rẹ̀ àwọn tí wọ́n ń gbà wá lọ́dọ̀ àwọn rùwátù tó gbà màálùlù orun lékún yẹn pé kò sálàáfíà ń bẹ ọlá rẹ̀ lára. ولا نقول قاله رسول. wàlá ní sọ pé ànábì ló sọrú ẹ̀ wàlá naqulu qalahu rasul ànábì kọ́ ló ń sọrú èyí ni. إن رسول الله والداه. àwọn òbí ànábì méjèèjì. أعطاهما جنته الإله. ọlọ́run ti fún wọn lálùjánnà sẹ́yìn ńlá ní tara ẹ̀ jáde kó tara yín jáde ẹ̀yìn nígbà tí ń ti ọlọ́run ti fún wọn lálùjánnà àyùbá àwọn èèyàn nù wà nù sàbàáyínà alifan yadkhuluna aljanna bighairi hisab. sallallahu alayhi wa sallam. wọ́n ti wà nù tọ́lá méjì á ti fún wọn ní ìmánì sínú ọkàn wọn mọ̀ kan tó bí ànábì. sallallahu alayhi wa sallam. لم يعبدا فيما مضى لأوطانا. ṣáájú tẹ́lẹ̀ kan tó bá ànábì kan tó lóyún rẹ̀ àwọn bá wọn lọ jí òòṣà. sallallahu alayhi wa sallam. هذا أبو حنيفة النعمان. Abu Hanifa Nu'man ó ní àdìsí ni ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ńgbà tí wọ́n ní mọ́ta káfírẹ́yìn mọ́ta káfírẹ́yìn ni Hamadu ni ó gba àdìsí ni wá Hamad bun Thabit òun ni wọ́n gba àdìsí ni lọ́dọ̀ bun Salama Hamad bun Salama òun ni wọ́n gba àdìsí ni wá lọ́dọ̀ ẹ̀. Hamadu yìí tòun bó ṣe já sí pé àáfàá ni tí ó jẹ́ síkọ̀ tán ló ní mímọ̀ ọgbẹ́ ara rẹ̀ ní pé kò mọ nǹkan ha. kò ní làákàyè tá a fi hàn kan. ẹni tí o bá sì ti ní tí làákàyè híhà nǹkan bá ti lẹ lọ́dọ̀ àwọn aláfàdísì wọn á ṣá lọ́gbẹ́ ni pé ẹni tí làákàyè ẹ lẹ tí o mọ nǹkan ṣọ́ kò mọ ìtàn ṣọ́ kò mọ ìtàn tọ́jú lórí kó tó lọ sí báyìí ó ti lọ́nu làákàyè tí ó máa fi àtàrí pé àtàrí irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá dọ́dọ̀ rẹ̀ tí wọ́n bá ti rí nínú kíní ẹ̀ àìlà lẹ́yìn òní. àléébù ni. jarhu ni ọgbẹ́ ni wọ́n ṣá lọ́gbẹ́ ni pé ọgbẹ́ eléyìí làákà rẹ̀ kì í de nǹkan mẹ́lẹ̀ òun ni làákà rẹ̀ kì í de nǹkan mẹ́lẹ̀. ẹlẹ́ẹ̀kejì ni pé bí àfáà yìí Hamad bin Salama bó ti jẹ́ ẹni tó mọ̀kéwú àfáà ni ó mọ̀kéwú ábìdí ni ábìdí tó jẹ́ ẹni ó lọ́mọ ọ̀dọ̀ kan inú ọmọ kéwú ẹ̀ tó súnmọ́ tó yà pé òun ló tọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ ni òun á máa yí gbogbo nǹkan tí àfáà rẹ̀ bá mú wá ayé padà.
ẹ gbọ́ ọmọ gbogbo ọ̀dọ̀ tápá yìí rẹ̀ ní náà làákàyè lóòótọ́ tiẹ̀. àfáà yìí ló tọ́ àmọ́ nǹkan tí wọ́n mọ̀ mọ́ ni wípé òun ní máa yí gbogbo nǹkan tá a fà ní tán bá kọ ayé padà òun ló yí mọ́ náfíà tí ń bẹ lára wípé mọ́mọ́ta káfírẹ́ yìí lọ́wọ́ ayọ̀ mọ́ ní kúrò ń bẹ̀ lọ́ba di wípé mọ́ta káfírẹ́ yìí. Sallallahu alayhi. Allahu akbar. Hayyakumullah. ọmọ ọ̀dọ̀ yìí ní làákàyè tiẹ̀ àmọ́ làákàyè rẹ̀ gbogbo ń tá àbá rẹ̀ tó bá kọ òun ní yí padà àfọ́ọ̀sì ní làákàyè tí bí dètà mọ́lẹ̀ òun lọ́wọ́ ayọ̀ máa kú òun bẹ́ẹ̀ lọ́sọ̀ọ́ di máta. ọmọ ọ̀dọ̀ ọmọ rẹ̀ ọmọ tó rè tó tọ́ ọmọ tó rè tọ́tọ́ ni e. òun á máa distort history. Allahu akbar. a máa dorí nǹkan kodò. a máa dorí nǹkan kodò. a máa yọ nǹkan kúrò nù. yọ̀ọ̀yọ̀ kan kó bẹ́ẹ̀ yóò fi dọ̀rọ̀ rú. yóò fi ibi dàkárú ni e. òun ni wọ́n rí wípé ntàfà kọ kalẹ̀ mọ́mọ́ta káfírẹ́ ló ń bá yọ ọmọ náà fi àmì kúrò ló bá di mọ́ta káfírẹ́ pé wọ́n kú ń kèfèrí wọ́n kú ń kèfèrí wọ́n ò náà fi àmì òun wá yọ kúrò wọ́n wá di kú ní kèfèrí. Hayyakumullah. wọ́n ò kú ń kèfèrí. wọ́n ò kú ń kèfèrí làkọ́lẹ̀ wí. mọ́mọ́ta káfírẹ́ ni Abu Hanifa wa tún ṣe pé n tó wà ń bẹ̀ mọ́mọ́ta káfírẹ́ ni. àwọn méjèèjì ò kú kèfèrí ni ó wà ń bẹ̀.